Olúwa wa ó sọ fún Jésù gbogbo ohun tí mo dáwọ́lé tí ò dàgbà, Olúwa mú ìmí ìyè sí. Ó dàbí pé èèyàn gbé nǹkan yẹn kò kúrò lójú kan, kò tí ẹ ṣe gí, ó wá dà kò ga ju kónkó lọ báyìí. Ó sọ fún Jésù gbogbo ohun tí mo gbìn tàbí gbogbo ohun tó dáwọ́lé tí ò dàgbà, gbogbo ohun tó ń ṣe tí ò tẹ̀síwájú, Ọlọ́run fẹ́ kó dáwọ́lé ohun gbogbo kó tẹ̀síwájú ni. Ọlọ́run fẹ́ kó dáwọ́lé nǹkan láyé kí ìrìn àjò rẹ kó tẹ̀síwájú. Ọlọ́run ò ní èrò burú fún èèyàn pé kó ṣe àṣetì. Ọlọ́run fẹ́ kí èèyàn kó ṣe rere ni. Ìgbà tó bá ṣe rere ó lè wo Ọlọ́run tó bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ọ̀tá ó fẹ́ kó mọ̀ pé Ọlọ́run yóò lè ṣe àṣepé, á bẹ̀rẹ̀ sí mú ìdíwọ́ àti ìdènà wá sínú ọ̀nà láti má rí Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run aláṣepé. Ó fẹ́ sọ Ọlọ́run di yẹ̀yẹ́. Gbogbo ohun tó fẹ́ dójú tó orúkọ rẹ̀ nú ayé mi lónìí tí ò fẹ́ kó orin kó dàgbà. Ṣé wọ́n ṣà ti gbẹ́kẹ̀lé Ọlọ́run? Ẹni tí wọ́n bá jẹ́ pé Ọlọ́run kan ló gbẹ́kẹ̀lé, gbogbo ohun tó fẹ́ dójú tí orúkọ rẹ̀ nú ayé mi lónìí ṣe ojú ó ti orúkọ rẹ̀ níṣẹ́. Tó ò fẹ́ kó orin kó dàgbà, tó ò fẹ́ kó orin kó pọ̀ sí, tó ò fẹ́ kó orin kó tẹ̀síwájú. Nínú ayé mi o, wáyé kí ni bá sá ẹ? Ọlọ́run má dùn rọ́mà, Olúwa kọlù ní orúkọ Jésù, Olúwa jà fún mi, Olúwa kọlù, Ọlọ́run gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó fẹ́ kó orin kó dàgbà ní orúkọ Jésù. Èyí tó fẹ́ orúkọ rẹ̀, tó fẹ́ tó orúkọ rẹ̀ nú ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa gbà bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀, Olúwa gbà bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa gbà bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀, kọlù wá, kọlù wá, kọlù wá, jalọ́rẹ̀, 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 óyá, jalọ́rẹ̀, óyá, jalọ́rẹ̀, Olódùmarè, jalọ́rẹ̀, óyá, nàgbàjà, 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 óyá, nàgbàjà, óyá, nàgbàjà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo àgbà tó ń fẹ́ kí n dúró sójú kan ni ní orúkọ Jésù. Óyá, jalọ́rẹ̀, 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 óyá, nàlọ́rẹ̀, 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 óyá, nàlọ́rẹ̀, ní orúkọ Jésù. Olúwa nà wọ́n lọ́rẹ̀, Olúwa nà wọ́n lọ́rẹ̀, ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní jẹ́ ń gbélé gbọ́ o, Jésù jẹ́ ń gbélé gbọ́. Mo ní jẹ́ ń gbélé gbọ́ o, mo ní Jésù jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn síra wọn, jẹ́ ń gbélé gbọ́. Ó sọ fún Jésù gbogbo àwọn tó dúró gbọ̀ngbọ̀n, gbogbo àwọn tó dúró bí alágbára nínú ayé mi pé tí àwọn bá wà láyé, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ti sọ bẹ́ẹ̀ fún gbígbà tó ń bá fi lè wà láyé kò sí nǹkan kan, ẹ fílẹ̀ tí òun bá ti lè wà ń bí yìí. Wọ́n á wò lẹ́nu iṣẹ́ pé tóun bá as long tóun bá ti wà lẹ́nu iṣẹ́ yìí kò lè rí promotion, báwo ló ṣe fẹ́ rí? Ó sọ fún Jésù, Olúwa ó yá ṣí wọn nídìí, Olúwa rán wọn iṣẹ́. Ó sọ fún Jésù gbogbo èèyàn tó ti pinnu ọkàn rẹ̀ pé tóun bá ti lè wà ń bí o, ire yóò ní tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo agbára òkùnkùn àyíká, gbogbo agbára òkùnkùn àgbègbè, ní orúkọ Jésù, gbogbo agbára òkùnkùn ìdílé, ibikíbi tẹ́lájọ́ tó fi lè pa ní ìgbà tí òun bá ti lè wà ń bí pé kí ni yóò lè tẹ̀. Olúwa o, Ọlọ́run rán wọn níṣẹ́ kó ṣí wọn nídìí ní orúkọ Jésù. Olúwa rán wọn níṣẹ́ kó ṣí wọn nídìí. Olúwa rán wọn níṣẹ́ kó ṣí wọn nídìí ní orúkọ Jésù.
Olúwa rán wọn níṣẹ́ kó ṣí wọn nídìí ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó rán wọn níṣẹ́ kó ṣí wọn nídìí. Gbogbo èèyàn tó ti pinnu, gbogbo èèyàn kà tó pinnu nínú ara rẹ̀, gbogbo èèyàn burúkú tó pinnu nínú ọkàn rẹ̀ pé nígbà tí òun bá wà níbí yìí ó nídàkúntà yàdàbà fàlígà dúndé ìrìbá kàfàndáyà wàlíbà kúndélé bọ́kọ́tó lé báwà rígàbọ̀ sànúdà màtọ́tì ìrìbà kàpáyà màsúdì kàpándó bọ́kọ́tó yà ní orúkọ Jésù. Olúwa ṣí wọn nídìí, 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 Olúwa ṣí wọn nídìí ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ṣí wọn nídìí, Olódùmarè ṣí wọn nídìí, Olódùmarè ṣí wọn nídìí, Olódùmarè ṣí wọn nídìí. Ó yá gbàdúrà ire mi láti wọlé wá o. Olúwa ṣí wọn nídìí, ire mi láti tẹ̀ mọ́ lọ́wọ́. Olúwa ṣí wọn nídìí. Gbogbo ènìyàn ìkà, gbogbo ènìyàn búburú ní orúkọ Jésù, gbogbo ènìyàn ẹ̀jẹ̀ ní orúkọ Jésù. Ètò pinnu ọkàn rẹ̀ pé nígbà tí òun bá wà rí kàpàsáìdà pé èmi ò ní tẹ̀ mí lọ́wọ́, pé mi ní ayọ̀ mi ni. Olódùmarè ṣí wọn nídìí, ṣí wọn nídìí, ṣí wọn nídìí. Rán wọn níṣẹ́, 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 rán wọn níṣẹ́. Olódùmarè ní orúkọ Jésù ṣí wọn nídìí. Ire mi wọlé wá, ire mi tẹ̀ mí lọ́wọ́. Olùgbàlà rán wọn níṣẹ́. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù àtẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́, àtẹni tó ní kó tẹ̀síwájú iṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́lẹ̀ náà gba ẹ má wọ̀rí iṣẹ́ tá a bẹ̀rẹ̀ yìí o, màá wá fi lè wọ́ lọ́wọ́ kó wá ń bẹ̀rẹ̀ ṣiṣẹ́ lọ fún. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ ti kú o, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ ti kú, ṣùgbọ́n ó tún fi iṣẹ́ lẹ́lòmí lọ pé ìwọ bá máa bá ṣe ẹ lọ́nu ayé ẹni yìí. Àtẹni tó bẹ̀rẹ̀ o níbikíbi tó bá wà, àtẹni tó fi iṣẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ tó rìn àjò ẹ̀yin wo lẹ wà níbẹ̀, ẹ̀yin wo lẹ wà nínú Amẹ́ríkà mẹ́yẹn, ẹ bá mi bẹ̀rẹ̀ iṣẹ́ fún, ẹ bá mi kọ̀ǹtún iṣẹ́ tí mò ń ṣe ń bí lọ fún. Ó sọ fún Jésù àtẹni tó bẹ̀rẹ̀ rẹ̀, àtẹni tó ní kó tẹ̀síwájú, iná Ọlọ́run palẹ̀ gbogbo wọn mọ́. Iná Ọlọ́run o palẹ̀ mo sátọ́ sí bí àpáta rẹ̀. Ó gbà mí dandan ni, ó gbà mí dandan ni. Olúwa torí mo sátọ̀ wá, ó gbà mí dandan lọ́wọ́ àwọn èèyàn kàyé, lọ́wọ́ èèyàn búburú yìí. Àtẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ òkùnkùn nú ayé rẹ̀, iṣẹ́ àrọ́mọbí, àtẹni tó fi lọ pé kó tẹ̀síwájú ní orúkọ Jésù. Iná Ọlọ́run o ó yá jó gbogbo wọn run kí Ọlọ́run kó gbọ́. Ó yá gbà mí, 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 gbà mí. Gbogbo èèyàn tó rí ògo tó wo ògo nú ayé rẹ̀, gbogbo èèyàn tó fojú rí ògo nú ayé rẹ̀ tó ní pé yá ògo yóò ní jáde. Rí gàbúdàwúrà bó sàyídà bòdò yá bàbá òtòkùà. Gbogbo àgbo tó rí ògo nú ayé ọmọ rẹ̀ tó ní ògo yóò ní jáde sẹ́ni. Àìgàwúlà ọ̀sà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Tí ògo Jésù bá jáde, ó dọ̀ kó ògo rẹ̀ kó jáde. Ní orúkọ Jésù ó dọ̀ kó ògo rẹ̀ kó jáde. Ó dọ̀ kó ògo mi kó jáde. Ó dọ̀ kó ògo rẹ̀ kó jáde. Ògo iṣẹ́ mi kó jáde. Ògo ìpè mi kó jáde. Ní orúkọ Jésù. Gbogbo èèyàn tó rí ògo nú ayé tó ní ògo ò ní jáde. Gbogbo èèyàn tí ń bínú ògo yanda yúdàyà wíńdà yìí bá kó sódàyà. Gbogbo èèyàn tí ń bínú ògo nú ayé mi, palẹ̀ wọn mọ́, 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 palẹ̀ wọn mọ́. Ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Búàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, tinútinú ni kó ràn mí lọ́wọ́. Mo ní gbé mi pé kẹ̀ǹgẹ́ olóore mi. Ọlọ́run mi, mo ní tinútinú ni kó ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, mo ní tinútinú ni kó ràn mí lọ́wọ́. Mo ní gbé mi ṣe kẹ̀ǹgẹ́ olóore mi. Òun ni òun kọ́, òun ni òun kọ́ ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn.
ọmọ Ọlọ́run ṣeun láyé mi o, ó kọ yọyọ. Òun ni òun kọ́ èmi kọ́ ọ̀rọ̀ mi wá daríyàndíyàn. Ọmọ Ọlọ́run ṣeun láyé mi o, ó kọ yọyọ. Ìkorò jáde, ìkorò jáde o, ìkorò jáde, kádùn wọnú ayé mi. Bàbá, ìkorò jáde lórí iṣẹ́, ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú ayé mi lọ. Ìkorò jáde, ìkorò jáde o, ìkorò jáde o, kádùn wọnú ayé mi. Ayé, ìkorò jáde, ìkorò jáde o, ìkorò jáde o, kádùn wọnú ayé mi. Ìkorò jáde sá, ìkorò jáde o, lórúkọ Jésù. Ìkorò jáde o, kádùn wọnú ayé mi. Láyé, ìkorò jáde lórí ìrìn àjò, ìkorò jáde àrọ́nà bájọ, ìkorò jáde kádùn wọnú ayé mi lọ. Ó tó gẹ́, ìkorò jáde, ìkorò jáde sáà, ìkorò jáde o, kádùn wọnú ayé mi. Ó yá, ìkorò jáde, ìkorò jáde, ìkorò jáde, kádùn wọnú ayé mi lọ. Ó gbàdúrà, ó sọ fún Jésù láti ní lọ, gbogbo ohun tí mo fẹ́ láyé mi rèé, mo fẹ́ kó o ṣe fún mi. Ó ní kí n béèrè, mọ̀ pé o lè ṣe ló ní kí n béèrè, ó yá máa ṣe. Ó ní kí n béèrè, Matthew chapter 7, ó ní ká béèrè, ó ní òun sì ṣe é. Ó ní ká kanlẹ̀kùn, ó ní a ó rí gbà, ó ní ìwọ Ọlọ́run ó ṣílẹ̀kùn náà. Ó sọ fún Jésù, ó ní kí n béèrè, mo máa béèrè o, mọ̀ pé ó jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ nínú ayé mi. Ọlọ́run ó jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ lórí ọ̀nà mi. Ó jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ, ó ní kí n béèrè. Ó kì í ṣe èèyàn tí ń parọ́ o. Ó kì í ṣe èèyàn tí ń parọ́. Èyí tí ń kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, ọba náà bẹ̀rẹ̀ sí pé ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun ló mà ní kó béèrè, ó yá béèrè o. Òun ló ní kó wí tìrẹ, ó yá wí. Rígàbó sàwúlà kàbádà. Òun ló ní kí n sọ nípa tèmi. Jésù dá mi lóhùn. Fi àṣeyọrí sí ọ̀nà mi lónìí. Olúwa gbé mi ga ní gbogbo ọ̀nà. Ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí pé ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ìkorò kó jáde. Gbogbo orúgbìn ìkorò, Olúwa fàdùà. Gbogbo orúgbìn ìbànújẹ́, Olúwa ṣí kúrò. Nínú ayé mi, ó ní kí n béèrè, mo fi béèrè. Ó ní kí n béèrè, mo fi béèrè. Ó ní kí n wá ni mo fi wá. Olúwa dá mi lóhùn. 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 Ṣé ohun ìyanu ọba? Ṣé wọn alágbánú àwọn èèyàn yìí? Ìwọ ìkorò, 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 ó yá jáde. Ìwọ ìkorò, ìwọ ìkorò, gbogbo tí ń bà mí láyọ̀ jẹ́, gbogbo tí mò ń fojú rí tí ò múnú mi dùn, ní orúkọ Jésù, ó yá jáde, ó yá jáde, ẹ jáde. Ọ̀rọ̀ mi dayọ̀, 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 dayọ̀. Ọ̀rọ̀ àwọn èèyàn yìí kó dayọ̀. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ìpè dáwọ́ lọ́wọ́, Ọlọ́run ìpè dáwọ́ lọ́wọ́, Ọlọ́run ìpè dáwọ́ lọ́wọ́, Ọlọ́run ìpè dáwọ́. Àdúrà rẹ̀ ń jọ gbà, mo gbà àdúrà yín jọ gbà. Èso àdúrà ó yẹ jẹ́ lónìí. Ní orúkọ Jésù, pàṣẹ àdúrà ó yẹ rẹ̀ gàbọ̀ wá. Òjò ńlá ní orúkọ Jésù, ètò múrígbìn dàgbà. Òjò ńlá ètò mú ayọ̀ yín kọ́. Ní orúkọ òjò Ọlọ́run kó rọ̀, òjò ìbùkún ó yá rọ̀, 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 ó yá, ó yá, ó yá, ó yá. Mo gbàdúrà gbogbo aṣọ èríta wọ ayé àwọn èèyàn yìí. Ọba tó bọ́ ti Joshua, ọba tó bọ́ ti Joshua dànù, ọba tó bọ́ ti Joshua dànù. Gbogbo aṣọ èrí, Olúwa bọ́ dànù. Nínú ayé àwọn èèyàn, Olúwa bọ́ dànù.